شهر رمضان الذي أنزل فيه القرآن. داوي يا من بيا ولانا تشوا سي من فامرا ولن بي يا وي باجو وا وي باجو اوني بلع الريق والنخامه بلع الريق النخامه الريق اوني تو قام اغبي تومي لو ساوي abagbe gele nbe mi lo sawe abi yan mama o wa sai tojo dada o sa tojo won ka won yan mo se be nu awe o gbe ti gbe karamba ni o wa ara re o wa sa jo tan o wa gbe mi o wa dabi eni to mu mi ge kan bo la we re awon alfa wallahi won bi mas'ala iye o olo ba sa alfa wa le so lori to gbe le yi mo fi ni iwo mo kewu mo se o lo ni wa o ni problem oh ni problem o problem to ma ki o kan ni pe bo lo ti ma raye joko ti ma o tan yi to ko ma ti awon alfa yi to ka lo ti ra bo lo ti raye re oju wa mo to awon alfa ni iyo na o si lai fi kala wo gbe to mi o si lai fi kala wo gbe kele mbe mi o si lai fi awon mi na oni ma fe separate oro kele mbe wọ́n ní ká ní bó ti ń bọ̀ látọ̀nà fún náà ló dá padà ọ̀hún sí láì fi wọ́n ní àmọ́ tó bá ilé mu ti tú lórí ahọ́n à pé kó ya túta ni o wọ́n tó ní tó bá ilé gbé mi padà bí pàtó gbòrídì òkèlè mi ní à wọ́n lábẹ́rẹ́ bàjẹ́ o àmọ́ wà lọ́wọ́ àlà ṣéèkù náà ibi ọ̀sẹ̀mìn alẹ́ rahmatul lọ àwọn ni á àwọn òní bá àwọn òṣèké ni gbogbo pé nú ẹnu wa náà ló wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ òṣèké ni ò bá lu àlọ́ bá àwọ̀ jẹ́ yàwọn nǹkan míì gan bẹ tá a lè mọ níbi sá fún bí agbà tá à ń jẹ sáré àwọn ẹran kan ti há sí wa ní eyín àmàgbà tó jábọ sórí ahọn gan akọṣà fìdí pé àwọn ọmọ ti kọjá òkọjá náà ni gbogbo àwọn yìí òun kò bá àwọ ẹwà jẹ. The Guidance Facebook page. Follow, like, and share.